ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Mo kí wa káàbọ̀ sí àkókò oore ọ̀fẹ́ fún ti ọjọ́ tòní. Àdúrà mi ni wípé bí ọ̀rọ̀ Ọlọ́run ti ń jáde sí ayé wa, Olúwa yóò rán ọ̀rọ̀ rẹ̀ sí wa. Ẹ má gbàgbé gbogbo àwa tá àkọ́kọ́ ń wo fọ́nrán yìí fún ìgbà àkọ́kọ́, yóò jẹ́ ayọ̀ ọkàn mi wípé bọ́tìnì pupa tó ń bẹ lábẹ́ ohun tí ẹ fi ń wò mí yẹn, mo fẹ́ kí ẹ bá mi gbé ọwọ́ yín lé. Èyí ni yóò fún yín lórí ọ̀fẹ́ láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń jáde sínú ayé wa. Bẹ́ẹ̀ pẹ̀lú ẹ rí aago kan tó ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀ náà, ẹ bá mi fọwọ́ yín kàn. Tẹ́ bá ti fọwọ́ kàn ni yóò mọ ṣe àmì, ni yóò mọ fún wa ní ohun tí ó fi máa rán wa létí, yóò mọ fún wa ní àtẹ̀ránṣẹ́ ìránnilétí wípé ètò Ọlọ́run kan fún àwọn ọmọ Ọlọ́run ó ti ń lọ ní orí ìkànnì Seed of Life TV, yóò sì dára fún wa. Èmi náà ni arákùnrin Lékan Matthew Ọ̀jẹ̀fàyọ̀ láti ìjọ Divine Presence Baptist Church Abọ́mọ Àpáta ní ìlú Ìbàdàn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run àwọn Ọlọ́run ọba àwọn ọba gbórúkọ yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ dára sí wa. A gbé yín ga fáfàní látẹ̀ fún wa láti tó pàdé lónìí. Ọlọ́run gba ọpẹ́ wa. A fẹ́ wo ọ̀rọ̀ yín, Olúwa rán ọ̀rọ̀ yín sí wa. Bá a ṣe fẹ́ kà nínú ọ̀rọ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ fún wa ní ìtumọ̀ ọ̀rọ̀ yín, ẹ fún wa ní òye ọ̀rọ̀ yín, kí orúkọ yín kó sì di àgbéga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mò ń kà fún wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Ẹ́kísódù orí 21 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ 11. Ìwé Ẹ́kísódù orí 21 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ 11. Ọ̀rọ̀ Olúwa sì kà báyìí pé Olúwa sì sọ fún Mósè pé, wo èmi ti pè Bésálélì ní orúkọ, ọmọ Húrì ti ẹ̀yà Júdà. Èmi sì fi ẹ̀mí Ọlọ́run kún un lé ọgbọ́n àti lé òye àti ní ìmọ̀ àti onírúurú iṣẹ́ ọnà, láti hùmọ̀ aláràǹbarà iṣẹ́, láti ṣiṣẹ́ ní wúrà àti ní fàdákà àti ní idẹ àti lí òkúta gbígbẹ́, láti tò wọ́n àti ní igi fífín, láti ṣiṣẹ́ lí onírúurú iṣẹ́ ọnà. Àti èmi kíyèsí, mo fi Oholiabu ọmọ Ahisamaki ti ẹ̀yà Dani pẹ̀lú rẹ̀, àti nínú ọ̀kan nínú àwọn tí í ṣe ọlọ́gbọ́n inú ni mo fi ọgbọ́n sí, kí wọn kí ó lè máa ṣe ohun gbogbo tí mo pa láṣẹ fún ọ. Àgọ́ àjọ náà àti àpótí ẹ̀rí náà àti ìtẹ́ àánú tí ó wà lórí rẹ̀ àti gbogbo ohun èlò àgọ́ náà àti tápìlì náà àti ohun èlò rẹ̀ àti ọ̀pá fìtílà mímọ́ pẹ̀lú gbogbo ohun èlò rẹ̀ àti pẹpẹ tùràrí àti pẹpẹ ẹbọ sísun pẹ̀lú gbogbo ohun èlò rẹ̀ àti agbádá ní ti ohun ti ẹsẹ̀ rẹ̀ àti aṣọ ìsìn àti aṣọ mímọ́ wọn ni fún Áárónì àlùfáà àti aṣọ àwọn ọmọ rẹ̀ láti máa ṣe iṣẹ́ àlùfáà àti òróró ìtasórí àti tùràrí olóòórùn dídùn fún ibi mímọ́ mọ́ni, gẹ́gẹ́ bí gbogbo èyí tí mo pa láṣẹ fún ọ ní òní láti máa ṣe. Àlàáfíà Ọlọ́run yóò máa bí fún wa. Ní àwòrán yìí, ẹsẹ̀ wúrà wa ló wà ní ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì. Olúwa sì wí fún Mósè pé, wo èmi pè Bésálélì ní orúkọ, ọmọ Húrì ti ẹ̀yà Júdà. Ní ohun tí ó jákòrí ọ̀rọ̀ wa ni ìran Ọlọ́run àti àwọn olùmúṣẹ rẹ̀. Ohun tí ó jẹ́ ohun ìyàlẹ́nu fún mi níbi ẹ̀kọ́ tí à ń gbé yẹ̀wò yìí ni wípé alágbára ni Ọlọ́run. Kò sí ẹni tí ò lè lò. Ẹnikẹ́ni tí ó bá ti yọ̀ǹda ayé rẹ̀ fún ìlò Olúwa òní máa lò. Kò sì sí ẹni tí ó yọ̀ǹda ayé rẹ̀ fún ìlò Olúwa tó kábàámọ̀ wípé òun yọ̀ǹda ayé òun fún ìlò Olúwa. Ohun kan tí mo rí ní bíbá ni wípé nígbà tí Ọlọ́run fún Mósè ní ìran bí wọ́n ṣe kọ́ tábánákù àti bí àpótí ẹ̀rí Olúwa yóò ṣe rí,
ohun ìyàlẹ́nu ni wípé Bésálélì àti Óliábù ò sí lórí òkè. Ọlọ́run fúnra rẹ̀ ló ṣe é kí àwọn ẹni wọ̀nyí kí wọ́n gbẹ́ láti lè ran ìran ẹnìkan lọ́wọ́. Bóyá Ọlọ́run gbé ètò kan léwọ̀ náà lọ́wọ́lọ́wọ́ báyìí láti ran ìran ẹnìkan lọ́wọ́, tí o wá fẹ́ sọra rẹ di pàtàkì, ó ní wúlò mọ́ lọ́wọ́ Olúwa, ó máa di ohun èlò àlùpàtì ni. Mo rí ẹ̀kọ́ kankan nínú ayé àwọn méjèèjì pé wọ́n jọ̀wọ́ ara wọn, Ọlọ́run fi ẹ̀mí ọgbọ́n sínú wọn, ó sì jẹ́ kí wọ́n sì lò ó fún ògo Ọlọ́run, wọn ò lò ó fún ògo ti ara wọn. Mo gbà ọ́ níyànjú láti gbé ara lé Ọlọ́run, pàápàá jùlọ nírú àkókò bíi eléyìí. Nígbà tí Ọlọ́run fún aládarí, bóyá àlùfáà ìjọ rẹ, bóyá olórí orílẹ̀-èdè rẹ, Ọlọ́run fún wọn ní ìran, ìwọ sì wà ní ipò láti lè jẹ́ kí ìran yẹn wá sí ìmúṣẹ. Kí ló dé tó ò fi ohun ìní rẹ àti ohun gbogbo tí Ọlọ́run yọ̀ǹda fún ọ láti lè jẹ́ kí ìran yẹn wá sí ìmúṣẹ? Bóyá Ọlọ́run fún àwọn aládarí rẹ ní ìran wípé ní ọdún yìí o, a fẹ́ láti lọ dá ìjọ mìíràn sílẹ̀. Bóyá Ọlọ́run fún ọ lórí ọ̀fẹ́, ó fún ọ ní ẹ̀bùn owó, kí ló dé tó ran ìran yẹn lọ́wọ́? Kí ló dé tó ń dóde àwọn aládarí rẹ láyé pé ó dìgbà tí àlùfáà mi bá wá bá mi kí n tó gbé owó sílẹ̀? Bóyá àlùfáà mi bá tiẹ̀ kà mí sí pàtàkì nínú ìjọ, àkókò yìí náà máa mọ̀ pé bóyá èmi náà pàtàkì nínú ìjọ. No, Ọlọ́run ń retí wípé àwọn ohun tó fún wọn, ìbá jẹ́ owó, ìbá jẹ́ ilẹ̀, ìbá jẹ́ ilé, Ọlọ́run pè ọ́ sí àkíyèsí wípé kó o yọ̀ǹda rẹ̀ kí ìran ẹnìkan ìran tí Ọlọ́run fún ẹnìkan kí ó lè bá àṣẹ, kí ìwọ náà sì lè bá di alábùkún fún. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kí á wò ní ibi báyìí ni wípé a fi ìran hàn Mósè, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ méjèèjì wọn ò sí lórí òkè nígbà tí ń gba ìpè. Ìyanu Ọlọ́run ni eléyìí jẹ́, ṣùgbọ́n wọ́n fi ra wọn jìn pé ìran Ọlọ́run ni ó gbọ́dọ̀ wá sí kíni o, ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ohun àkọ́kọ́ tí mo rí nígbà pé a fi ìran Ọlọ́run la fi ìran hàn fún. Mósè ló gba ìran, ṣùgbọ́n kí ìran yìí kó lè bá wá sí ìmúṣẹ, ó nílò àwọn tí ó ràn án lọ́wọ́ kí ìran yìí kó lè wá sí ìmúṣẹ. Ohun kejì tí mo tún rí níbí báyìí ni wípé bí Mósè ṣe ń ṣe àlàyé, Mósè la fi ìran hàn, ṣùgbọ́n àwọn tí ó mú kí ìran yìí wá sí ìmúṣẹ wọ́n sì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí a ṣe fi ìran hàn Mósè. Èyí ni wípé wọ́n ní ọkàn Ọlọ́run, Ọlọ́run sì gba ọkàn wọn. Irú ọkàn wo náà nìwọ náà ní sí àwọn aládarí tí Ọlọ́run fi ṣe ẹ̀ṣọ́ sí orí ayé rẹ̀? Ṣé lọ́pọ̀ ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń jáde lórí pẹpẹ, ọmọ wò wípé ìránṣẹ́ Ọlọ́run tó dé láwòrán bí ṣe ń láàgùn yìí, iṣẹ́ owó oṣù rẹ̀ ní í ṣe, wọ́n tún dé pẹ̀lú ète. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá fún ìránṣẹ́ rẹ̀ ní ìran tòótọ́, ó nílò àwọn kan tí ó mú kí ìran yẹn kó ṣe kíni o, kó wá sí ìmúṣẹ, àti àwọn olùmúṣẹ rẹ̀. Nígbà tí ìran Ọlọ́run bá tọ̀ ìran Ọlọ́run wá, tí ìránṣẹ́ Ọlọ́run sì gbé ìran ọ̀run yẹn kalẹ̀, a gbọ́dọ̀ ṣùgbà ìran yẹn bí ìran yẹn yóò ṣe wá sí ìmúṣẹ. A ò gbọ́dọ̀ jẹ́ alátakò ìran náà. Bí o bá jẹ́ alátakò ìran ọ̀run Ọlọ́run fún ìránṣẹ́ tí Ọlọ́run rò láti mú kí ìran yẹn wá sí ìmúṣẹ, ò ní lọ láì faragba ìbáwí Ọlọ́run. Ṣùgbọ́n mo gbàgbọ́ pé Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́, yóò ran ayé rẹ lọ́wọ́, yóò ran ìdílé rẹ lọ́wọ́, yóò ran ìwọ náà lọ́wọ́ pẹ̀lú láti lè mú ìran Ọlọ́run lórí ayé ìránṣẹ́ Ọlọ́run kan ṣẹ, láti lè jẹ́ kó wá sí ìmúṣẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ohun tí mo rí níbẹ̀ ni pé a fi ìran tabernacle a fi hàn Mósè ní ìbú àti òró bí yóò ṣe dúró. Bẹ́ẹ̀ ni Mósè sọ àwọn ìran wọ̀nyí fún àwọn ìránṣẹ́kùnrin méjèèjì, wọ́n sì ṣe gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn Mósè. Olúwa sì jẹ́ kí iṣẹ́ náà kojú sí. Ṣé ìwọ náà yóò ran ìran ẹnìkan lọ́wọ́? Ìran ọ̀run tí Ọlọ́run fún ayé kan tó fún ìránṣẹ́ rẹ̀ láti lè jẹ́ kí ìránṣẹ́ yẹn kó wá sí ìmúṣẹ, láti ran ìran wa lọ́wọ́, láti tún ran ìran mìíràn tó ń bọ̀ lẹ́yìn wa lọ. Ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn olùmúṣẹ ìránṣẹ́ náà ní àkókò náà Ọlọ́run yọ̀ọ̀da ọgbọ́n fún wọn. Ọgbọ́n tí Ọlọ́run fún ọ, ìmọ̀ tí Ọlọ́run fún ọ, ta ni ìwọ ń lò ó fún?
fún rárá Ọlọ́run ló dárúkọ àwọn ìránṣẹ́ méjèèjì yìí fún Mósè. Bóyá nínú ìran tí Ọlọ́run fún olùsọ lórí ayé rẹ, ó dárúkọ rẹ, ó kàn tiẹ̀ pè ọ́ Mr. Lágbájá àbí ọ̀gbẹ́ni Lágbájá, ẹ̀yin ni Ọlọ́run fẹ́ fún ní iṣẹ́. Ǹjẹ́ ẹ mọ gúnyè? Ǹjẹ́ ẹ ti fẹ́ di ọba? Ǹjẹ́ ẹ ti fẹ́ ṣe àǹfààní tí Ọlọ́run fi pè yín sí iṣẹ́ rẹ̀? Ǹjẹ́ ẹ ti fẹ́ sọnù? Àwọn ìránṣẹ́ méjèèjì wọn ò pàdánù oore ọ̀fẹ́ yẹn, wọ́n sì lò gẹ́gẹ́ bí Olúwa ṣe fẹ́. Wọ́n sì ran Mósè lọ́wọ́ nínú ìran rẹ̀ ọ̀run, ó sì wá sí ìmúṣẹ. Àwọn ọmọ ìjọ ènìyàn ní májẹ̀mú láéláé, ó sì tẹ̀síwájú ìjọ, ó sì rí bí ó ṣe yẹ kí ìjọ rí. Ohun tó yanilẹ́nu ní àrùn tiwa ni wípé ìjọ Ọlọ́run kò rí bí ó ti yẹ kó rí. Àwọn tí Ọlọ́run fún ní ìran láti ran ìran Ọlọ́run lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń fà á lẹ̀. Ṣé ìwọ náà sínú àwọn tí ń fa sí Ọlọ́run sílẹ̀? Ṣé ìwọ náà sínú àwọn tó mú kí iṣẹ́ Ọlọ́run máa lọ́ra ní ìran yìí? Àkókò ní fún ọ láti ronú pìwàdà. Ìbéèrè mi fún ọ ni wípé ọgbọ́n, ipò, àǹfààní tí Ọlọ́run fi fún ọ, òye yẹn bó ti jinlẹ̀ tó, ta ni ìwọ fi bu ọlá fún? Ǹjẹ́ Ọlọ́run lè dárúkọ rẹ fún ènìyàn rẹ̀ láti yàn ọ́ sí iṣẹ́ rẹ̀? Ṣé ìwọ èé ṣe ọlọ́gbọ́n alágàbàǹgebè nínú àwùjọ tó wà, nílé iṣẹ́ tó wà, nínú ẹbí yẹn, nínú ìdílé yẹn? Ṣé èé ṣe alágàbàǹgebè? Má gbàgbé pé Ọlọ́run dárúkọ ìránṣẹ́bìnrin yẹn fún ọ pé ó ní aya rẹ̀, òní yóò ràn ọ́ lọ nínú ìran ọ̀run tí Ọlọ́run gbé fún ọ. Ṣùgbọ́n ǹjẹ́ o ka ìran yẹn sí? Ǹjẹ́ o kà á sí? Ṣíṣe Ọlọ́run ọmọ jágọ̀ lọ́wọ́ rẹ̀. Bí iṣẹ́ Ọlọ́run alààyè ọba rí bí orí, ìwọ náà nílò àwọn olùmúṣẹ ìran rẹ̀. Jẹ́ kí a gbàdúrà. Gba àwọn àdúrà ìkan pẹ̀tẹ́lẹ́ mi. Olúwa yàn tì mí àwọn tí ó mú ìran mi ọ̀run ṣẹ. Àwọn ìran tó fún mi, àwọn tí ó lè jẹ́ kó wá sí ibi tí ó ti wá sí ìmúṣẹ, tí ògo yóò ti jẹ́ ti Ọlọ́run. Ọlọ́run yan Beliali àti Oliabo, ó yàn ti Mósè láti lè jẹ́ kí ìran tí ó gbà láti orí òkè kó wá sí ìmúṣẹ. Ìwọ náà béèrè orí ọ̀fẹ́ yẹn pé Olúwa, ó ti pè mí. Olúwa, ó ti gbé iṣẹ́ yìí lé mi lọ́wọ́. Àwọn wo ni mo nílò tí ó jẹ́ kí ìran yìí kó wá sí ìmúṣẹ, tí ètò iṣẹ́ rẹ yóò sì rí bí ó ti fẹ́ kó rí lọ́wọ́ mi? Olúwa yàn tì mí. Olúwa lè yàn tì wá bó ṣe yàn tì Mósè lọ́jọ́ wọn ni, ó lè yàn tì àwa náà. Ó lè rán wọn jáde sí àwa náà. Ó lè rán wọn nínú àwọn ẹ̀yà, ó lè yan wọn nínú àwọn èdè. Gba Ọlọ́run gbọ́, yóò sì rán sí ọ. Gbàdúrà yẹn sí àtẹnumọ́ rẹ̀ pé Olúwa gbé wọn dìde. Àwọn ayé tí èmi náà nílò tí ìran mi ó fi ṣẹ. Ìwọ náà ní àwọn àlá rere kan, o nílò ẹnìkan tí ó mọ àwọn àlá rere rẹ yẹn ṣẹ. Bóyá o ti ní àlá wípé o fẹ́ ṣe nǹkan báyìí fún Ọlọ́run, o nílò ẹnìkan. Gbàdúrà yìí pé Olúwa, àwọn tí ó mú kí àwọn àlá rere mi wọ̀nyí kí ó wá sí ìmúṣẹ, Olúwa rán wọn sí mi. Olúwa rán wọn sí mi nínú àwọn èdè, Olúwa rán sí mi nínú àwọn orílẹ̀-èdè mìíràn, Olúwa rán sí mi nínú àwọn ẹ̀yà mìíràn, kí n sì lè mú ìran ọ̀run èyí tó ní fún ayé mi ṣẹ. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, jẹ́ kí a gbàdúrà. Orúkọ ti Jésù, ẹ̀mí mọ́, gba ọpẹ́ wa. Ọlọ́run àwọn Ọlọ́run, gba ọpẹ́. Ó ti tún rán ọ̀rọ̀ rẹ sí wa ní àkókò yìí. Lórúkọ ti Jésù, oore ọ̀fẹ́ tá a fi mú ọ̀rọ̀ rẹ lọ sínú ìṣe, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Ó fún Mósè ní ìran, ó sì fún àwọn ìránṣẹ́ méjì ní ẹ̀mí ọgbọ́n láti lè jẹ́ kí ìran yìí kó wá sí ìmúṣẹ. Àwọn ìran tó ń fún àwa náà gẹ́gẹ́ bí ìdílé, àwọn ìran tó ń fún àwa náà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú rẹ, àwọn tí ó mú kí ìran yìí wá sí ìmúṣẹ, tí ó mú kí iṣẹ́ rẹ yára lọ́wọ́ wa, tí ó mú kí iṣẹ́ rẹ jágọ̀ lọ́wọ́ wa, Olúwa ẹ rán wọn sí wa. Ògo fún orúkọ Olúwa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àlàáfíà Olúwa kí ó mọ bá wa gbé. Àmín.